ẹ kú dédé àsìkò ẹ̀yin ará alé níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ wa, ojú tẹ́ ẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di. A tún ti dé lọ́sẹ̀ yìí nìyẹn láti wá fún yín lọ́lọ́kan òjọ̀kan lábala tá a wà yìí lórí ìkànnì Orísun tá a ti ń sun sówó, tá a ti ń sun sálàáfíà, tá a ti ń sun sáìkú baálẹ̀ ọ̀rọ̀. Abala bó ṣe ń lọ lórí pápá la wà yìí. Ògúnbáyọ̀ Ibrahim lórúkọ tèmi, Abíọ́dún ni wọ́n máa ń pè mí, ṣùgbọ́n àwọn tèmi wọ́n máa ń pè mí Mr. Jáwọ́nsí ṣe kí n máa Jáwọ́nsí bẹ́tà. Mo ti wá fẹ́ já yín sí bẹ́tà lónìí, àti wá fún yín lọ́lọ́kan òjọ̀kan ìròyìn lórí eré ìdárayá. Ṣùgbọ́n ká tó lọ síbi abala ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, a máa sọ fún yín pé alálejò lórí ètò lénìí, àlejò ta ní lórí ètò àti sọ ń pa wọn fún wa dáadáa lórí máa já wọn sí. Ṣùgbọ́n ṣé àwọn ẹ̀yin ará ilé náà lẹ́ni àràfi ká gbé wọn wá sórí ètò lónìí, a ti gbé wọn wá sórí ètò Mr. Ṣónúrègún Michael náà ni àwọn náà ni akọ́nimọ̀ọ́gbá ẹgbẹ́ Alma FC tí wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà nínú sáà gbá bọ́ọ̀lù tá a wà yìí. Àlejò wa ẹ bá kí àwọn ará ilé. Ẹ kú dédé àsìkò yẹn ará ilé. Ẹ ṣé gan-an, àwọn náà lẹ ti ń gbọ́ yẹn, àwọn ni Mr. Ṣónúrègún Michael, àwọn ni akọ́nimọ̀ọ́gbá ẹgbẹ́ Alma FC láti ìlú Ìjẹ̀bú-Òde ní ìpínlẹ̀ Ògùn State Nàìjíríà tí wọ́n ń bí. Ṣùgbọ́n ṣá àkọ́kọ́ ń bẹ̀ ń tá a fi béèrè lọ́wọ́ yín, a fẹ́ kó àwọn ìbéèrè yẹn bíi méjì mẹ́ta ká máa kó pọ̀ fún yín nítorí a mọ̀ pé àwọn ará ilé fẹ́ gbádùn yín lọ́lọ́kan òjọ̀kan lénìí. Àkọ́kọ́ ń bẹ̀ náà ni pé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Alma FC báwo ni alkiti ẹ̀ ni wọ́n ń pè ní Alma FC gan-an fún àwọn. Ẹ ṣé olóòtú. Alma FC ó jẹ́ nǹkan tí a gbé kalẹ̀ níjẹ̀bú-Òde láti máa fi encourage àwọn tó ń gbá bọ́ọ̀, nítorí kò easy fún ìjọba nìkan láti dá ṣe. And fún àwa a gbàgbọ́ pé bọ́ọ̀lù àwọn aládàáni ló máa gbẹ̀yìn sórí ẹ̀, kò ń ṣe ìjọba, because tí ìjọba bá ń ṣe kò sí èrè, ìjọba ń ṣe ó kàn ná owó ni, but aládàáṣe tó bá náwó owó tó náwó fẹ́ rí, so ibi táwa ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ ṣé gan àlejò wa, a tún fẹ́ béèrè lọ́wọ́ yín pé ẹgbẹ́ agbábọ́ọ̀lù yìí wọ́n fakọyọ lóòótọ́ nínú sáà tá a wà yìí, wọ́n jẹ́ agbábọ́ọ̀lù tó na Gateway United àbí báwo ní àṣekágbá Ogun State FA Cup Final 2019 yìí. Ṣùgbọ́n ìyàlẹ́nu kan wà fún wa ń bẹ̀, ẹ lọ sí ìlú Abẹ́òkúta níbi tí Gateway ti ń dún tó ti ń ṣe bí òwe tó ti ń dún bí ọ̀rà, ẹ tún wá náà wọ́n mọ́ bẹ́ẹ̀. Kí ni àwọn nǹkan wo lẹ tiẹ̀ wá wò pé nǹkan tẹ́ ẹ fi lè rí wọn nà gan, kí ni àwọn nǹkan tẹ́ ẹ ṣe nípa rẹ̀? Ẹ ṣé olóòtú. Lákọ̀ọ́kọ́ ìgbáradì a ṣe agbáradì dáadáa. Lẹ́ẹ̀kejì kò kí ń ṣe àkọ́kọ́ wa lélẹ̀. Láàrin ọdún mẹ́rin sẹ́yìn ẹ̀kẹta wa ní final lélẹ̀. So àgbà ní ẹ̀kejì lélẹ̀, àdẹ̀ṣe ipò kejì lẹ́ẹ̀kan. Ní àkọ́kọ́ ṣe ipò kejì, Gateway ló náà wà ní final. So mo rí èlé gẹ́gẹ́ bíi pé apàdà lọlé a lọ tú èrò wa tò, so lè ẹ̀ka lè nà wọ́n ní eléyìí. Èrò ìtẹ́wá tútò yẹn gan òun ló wá fún yín ní àṣeyọrí yẹn ṣe. Ṣùgbọ́n ṣá wọn ò tún máa béèrè kan o, nítorí pé tá a bá rí nínú ìdíje tẹ́ ẹ bá wọn gbá yẹn, ẹ ṣe àwọn oríṣiríṣi nǹkan kan tó yẹ pé ó yanilẹ́nu lọ́pọ̀lọpọ̀. Nígbà tí wọ́n fẹ́ gbá ẹsẹ̀ aláyò ọmọye pé tá à ń pè ní penalty shootout, ẹ kẹ̀yìn sí fíìdì ní orí pápá ni, kí ló ṣẹlẹ̀? Kí ló dé gan-an? A ti bẹ̀rẹ̀, nígbà tá a bẹ̀rẹ̀ Gateway kan ló tóbi jù, Remo Stars ló tóbi jù, àwọn náà la nà wọ́n. Ṣùgbọ́n gbà mí tó bá ń jagun fún èmi mo believe pé bọ́ọ̀lù jẹ́ ogun lọ́tọ̀, so ogun yẹn tí wọ́n fẹ́ jagun èèyàn ní di strategy, èèyàn ní di ètò bóyá máa kojú bàtà ti gbá òdòdó ní abala tó ti tán tó dẹ̀ ti bọ́ sí aláfẹsẹ̀gbá pé mo ojú inú ó gbá wọlé, mo ti rí pé ó kù sọ́wọ́ orí àti ìgbáradì àti Ọlọ́run. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Alma FC, wọ́n borí ogun tí wọ́n kojú Gateway United. Ṣùgbọ́n a tún béèrè nǹkan kan o, ní àtàbáwò nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn nígbà tí wọ́n gbá ọ̀mì tí wọ́n gbá lọ bẹ́ẹ̀, a rí i pé ó wá ku ẹlẹ́sẹ̀ ayò táwọn sí penalty shootout. Góólì Alma FC ó fakọyọ, ó mú mẹ́ta. Kí ni nǹkan tẹ́ rí lára góólì ọ̀hún gan fúnra rẹ̀ gan? Olóòtú ẹ ṣé, ọmọ kékeré ni a mú níbi tá a lọ wo tá a mú níbì kan ni, ṣùgbọ́n àti gbé jáde agbésáyé díẹ̀, because ní ọdún tó kọjá ayá àwọn Remo Stars ayá wọn ó lọ síbẹ̀ fọdún kan, before tó yanjú kọ́ lọ́tọ̀ ebi èdè fọdún kan, so ó ti ní kí ló máa ń pè, ó ti nímọ̀ ọdún méjì níta,
so ìgbà tó padà wá kò ṣàjèjì because nítorí nǹkan tó ti ń rí ni tó ti fojú iná dáadáa. Ó ti fojú iná dáadáa ni wọ́n wí. Coach Mike nìyẹn láti Alma FC, àwọn ni akọ́nimọ̀ọ́gbá Alma FC ní ìlú Ìjẹ̀bú-Òde ní Ògùn State tí wá ní Ògùn State ní ìlú Nàìjíríà tá a wà yìí. Ṣùgbọ́n ṣá á tún máa wọ̀ ẹni ọmọ yẹn ó lọ sí Remo Star ẹ̀yà lò fún àyálò ó lọ sí Ebede FC. Gbogbo àwọn ìsọ̀rísí gbogbo tó ti ń lọ ìpátápátá ṣé ẹ̀yin ò wò pé NPFL káàtì àkọ́kọ́ bọ́ sórí NPFL wà àbí NNL náà àwa wò pé NPFL NNL kí ni èròǹgbà tí lórí NPFL àti NNL pé kílẹ̀ tiẹ̀ lè fún wọn ní ìmọ̀ràn pé báwo la ṣe máa ṣe tó máa fi fakọyọ débi pé irú ọmọ tẹ̀ ń sọ yìí á wá di ẹni tí ó ṣe kí ni tó ń ṣojú ilé fún Super Eagles lọ́jọ́ ọ̀la. ẹ ṣe olóòtú a máa kọ́kọ́ gbèrò kalẹ̀ nǹkan tá a fẹ́ ṣe bá a la fẹ́ ṣe bá a lè máa ní lọ síwájú ṣé a máa ṣe lọ bá yẹn ṣe tí a rí sí ni àbí a máa ṣe nǹkan míì. Ìjọba àti àwọn tó ń darí ètò bọ̀ wọ́n gbọ́dọ̀ mú àwọn èèyàn míì wá láti wá ṣe ohun kọ́gbé ọpọlọ míì kalẹ̀. A lè máa nítorí tábà sọ àdálẹ̀ ní gbangba nǹkan gbọ́dọ̀ ló máa mú wá so kí á tí èrò wa pa kó má jẹ́ pé nǹkan tá a máa rí sápò wa là ń wá káàrò ti àwọn tó ń ṣe káàrò ti àwọn ọmọ tó ń gba káàrò ọjọ́ iwájú wọn báwo ló yẹ máa rí tábà ti lè ṣe bẹ́ẹ̀ tàdẹ̀ ṣe pẹ̀lú inú kan. Ẹ ṣe púpọ̀ gan-an a gbà mọ̀ pé àwọn LMC wa àti àwọn àjọ CAF wọ́n ti ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn nítorí àwọn náà ń wo Orísun dáadáa ṣùgbọ́n ṣá á tún máa béèrè lọ́wọ́ yín lóòótọ́ lẹ ti borí àṣekágbá Ògùn State FA a sì mọ̀ pé ìrìn àjò ṣe bẹ̀rẹ̀ ni láti lọ sí ITO Cup gangan kí làwọn ìgbáradì tẹ́ ti ń ṣe é lẹ̀ síwájú ká ITO Cup tó dé gan. ẹ ṣe olóòtú àti ń gbìyànjú olóòní tí àwa sì kọ́ àwa gba friendly ma àwa gba àwọn ọlọ́rẹ̀ sọ̀rẹ̀ ẹlẹ́ẹ̀kejì a fẹ́ ṣe ju bá a ti ṣe tẹ́lẹ̀ lọ nítorí tẹ́lẹ̀ àti dé round of 32 ní national so nísìnyí a fẹ́ jù bẹ́ẹ̀ lọ nítorí pé ó ti pé 30 ọdún àti bí i méjì tí tìmù láti Ògùn State tó ti gba Challenge Cup ṣùgbọ́n àwọn àrò pé a fẹ́ gbà. Nǹkan ńlá nìyẹn o láti ìpínlẹ̀ Ògùn ó ti pé 30 ọdún ó lé méjì tí ẹgbẹ́ agbábọ́ọ̀lù láti ìpínlẹ̀ Ògùn tí wọ́n ti gba ITO Cup gbẹ̀yìn ṣùgbọ́n Alma FC wọ́n láwọn ṣetán àti gbà o ṣùgbọ́n ká tó lọ sí abala tó kàn lẹ́yìn abala tá a fi ń ọ̀rọ̀ sọ̀rọ̀ yìí a máa tún máa béèrè lọ́wọ́ Coach Mike láti Alma FC wípé ẹgbẹ́ agbábọ́ọ̀lù yìí ǹjẹ́ wọ́n ní ìdíje kan tí wọ́n ń gbá síwájú kó tó rẹ̀ pé wọ́n bọ́ sí ITO Cup àbí àwọn ìdíje lọ́tì ẹ̀wà ìsọ̀rí wo ló wà nínú ìjìta ní lórílẹ̀‐èdè wa ń bí. À ń gba League 1 dẹ́tẹ̀lẹ́ wọ́n máa ń pè ní Amateur 1 ṣùgbọ́n nísìnyí wọ́n ń pè ní League 1 à ń gba so a dẹ̀ máa ń ṣe dáadáa ń bẹ̀ à ń ṣe dáadáa ó yẹ ká promote sí NLL ní 2 years ago a pàdánù fún Spartan of Lagos ní Benin pẹ̀lú penalty shootout. Kí Ọlọ́run máa bá wa ṣe lọ bẹ́ẹ̀ ṣe ń ṣe náà ṣùgbọ́n ṣáà mo mọ̀ pé dájúdájú ṣáká Alma FC á padà gòkè àgbà bẹ́ẹ̀ ṣe ń rò lọ́kàn nìyẹn. Ní báyìí a ti bọ́ sí abala ǹjẹ́ já wọn sí Mr. Jayinsi náà ló wà lórí ètò lénìí lórí bó ṣe ń lọ lórí pápá ṣe ń jẹ́ ṣé ẹ mọ̀ pé àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ o nígbà tá a wo ẹgbẹ́ agbábọ́ọ̀lù Frankfurt a wá lọ títí kí là ń wá kiri ń bẹ̀ adé Valencia a wá lọ títí a ò rí ṣùgbọ́n gbà tá a dé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Liverpool a máa rí nǹkan tá à ń wá àwa dé Tottenham náà àwọn tó wá rí nǹkan tá à ń wá kí ni nǹkan tá à ń wá ẹlẹ́sìn ayò tó ń wọ jẹ́sí 27 ní 27 jẹ́sí nọ́mbà 27 Divock Origi níṣẹ́ ló bá nǹkan jẹ́ lára àwọn Barcelona o tẹ́ bá wá dé Tottenham against Ajax amẹ́nìkan náà tó ń jẹ́ Lucas Moura 27 lòun náà ń wọ̀ sí jẹ́sí ẹ̀ 27 ni òun náà bá yé Ajax jẹ́ lọ́pọ̀lọpọ̀ àwa wo lọ wo àwa wò pé ṣé Eintracht Frankfurt tí wọ́n wá ní ni àwọ̀ àárí àwa wo Valencia àwọn náà ò ní o ìjẹ́jẹ́ mọ̀ ṣé kí n máa já yín sí lọ́lọ́kan òjọ̀kan ó ti wá di ọdún 14 lónìí tí Liverpool FC tá a mọ̀ sí ẹgbẹ́ agbábọ́ọ̀lù ńlá ni tí wọ́n wà ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì wọ́n ti ṣe àṣìṣe dáadáa jù ní ìdíje Champions League nígbà tí wọ́n na AC Milan láti 3-0 down ni wọ́n fi na AC Milan lọ́jọ́ kìíní àná náà àkọ́kọ́ ńgbà náà ni àwọn AC Milan ó dé bá wọn lójijì ṣùgbọ́n ṣé ẹ ti mọ̀ wípé 2005 yẹn ni wọ́n ti ṣe àṣedáadáa gbẹ̀yìn nínú ìdíje Champions League final a tún máa já yín sí bẹ́tà nítorí ìjẹ́jẹ́ mọ̀ pé
pé Alma FC coach nígbà tí wọ́n fẹ́ gbá ẹlẹ́sìn ayò penalty shootout wọ́n kẹ́yìn sí orí pápá ni o tí wọ́n fi ná Gateway United. A tún máa já yín sí bẹ́tà lórí ìkànnì máa já wọn sí lórí bó ṣe ń lọ lórí pápá. A tún máa jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé nǹkan kan ń ṣẹlẹ̀ o tá a fẹ́ kẹ́ ẹ mọ̀ dájú ṣáká nítorí pé eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá ó ti wá di nǹkan ohun tá à ń pè ní African Cup of Nations. Àwọn agbábọ́ọ̀lù ńlá ni tá a mọ̀ lórí ilẹ̀ adúláwọ̀ tí wọ́n ń bí wọ́n fakọyọ púpọ̀. Àkọ́kọ́ wọn ni Pierre-Emerick Aubameyang ọmọ Gabon ní Arsenal ní sì ń gbá bọ́ọ̀lù fún orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Òun pẹ̀lú Mo Salah ní orílẹ̀-èdè Egypt nìyẹn ti wá ń tiẹ̀ ó ń gbá bọ́ọ̀lù fún Liverpool. Tẹ́ ẹ bá wá rí a máa sọ̀rọ̀ nípa Sadio Mane náà nígbàgbé òun náà fakọyọ orílẹ̀-èdè Senegal ló ti wá. Liverpool òun náà ń gbá bọ́ọ̀lù fún ṣùgbọ́n nígbà tí sáà tó kọjá tán ẹ̀rí nǹkan tó ṣẹlẹ̀ ni àwọn mẹ́ta tá a dárúkọ yìí ni wọ́n gbá ayò 22 wọlé sínú àwọn alátakò wọn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà tí wọ́n fi gba golden boot ni. Ẹ ṣé gan ẹ̀yin aráalé tẹ́ ẹ ti ń gbọ́ wa látìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò bó ṣe ń lọ lábala tá a wà yìí lórí Orísun. Mr. Sonuregun Michael a dúpẹ́ lọ́wọ́ yín pé a pè yín ẹsẹ̀ tí wàá jẹ́ wa iṣẹ́ tá a bá tún wá pè yín sórí ètò wa ṣe é tún jẹ́ wa bí. bẹ́ẹ̀ ni olóòtú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A tún wá fẹ́ parí ètò abala tá a wà yìí lórí bó ṣe ń lọ lórí pápá kó tó di pé a lọ pàdé ẹyinjú Olódùmarè àti BCB lábala tó kàn. Ṣùgbọ́n kíákíá tó lọ ẹjẹ́ á mọ̀ wọ́n ní ta ni wọ́n ń bá sọ̀rọ̀ wọ́n wá sọ pé kì í ṣalágbára o ta wá lálágbára ta lálágbára gan ta ni kì í ṣalágbára lẹ́ni tó lè na ẹni mẹ́fà pọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo ta wá lálágbára. Ẹ dáhùn sí ìbéèrè yẹn. Ìdáhùn sí ìbéèrè yẹn náà ni pé alágbára òun náà lẹni tó lè kóra ẹ̀ níjàánu nígbà ìbínú. Má ṣe nǹkan tí ò ní da nítorí pé lénìí àti ọ̀la méjèèjì náà ní ṣe kí ni o ní máa padà wà bọ̀ wá fún ẹ̀dá láyé. Ó dìgbà kan náà a ó tún máa ríra. Ògúnbáyọ̀ Ibrahim lórúkọ tèmi bó ṣe ń lọ lórí pápá lẹ́tò.